ojo Friday. Yes sir. Ti ma se kuro le. O ti do bi osu kan si osu mi ti mo fe fun landlord mi ni owo. Okay. Owo yo ke si ni owo mi. Okay. Sugbon ni pa agbara Olorun baba se bi oba. Bi mo se nlo ni aro ojo yen ti won pe mi. Bawo ni? Nigba wo lo ma ri mi? Mo ni mama to ba ti di ola ma fun yin ni owo. Ko de ti sowo lowo. Ko de si owo lowo mi. Sugbon pelu agbara Olorun mo dupe ni owo Olorun. Owo to fe gba ni owo mi. Mo ri ju be lo. Oh, I did not know. Oh, no, I thought you were mighty. Oh, no, I thought you were mighty. So you are the girl who has on the right. So you are the girl who has on the right. Oh, no, I thought you were mighty. You want to hear it? Yeah, I'm saying. No, you can't walk on that line. You're not going to be there. Iwọ tó ẹjẹ gbèsè ọlọ́run ò mẹ́sọ gbèsè náà. Wẹ́n sọ́bìrì sáfà yẹ. Amen. 200 sáré wá.